Hallelujah, hallelujah, hallelujah. Happy Thursday. I welcome you to my channel. Today's ministration says, Nigba kehin sion. Ọ̀pọ̀ níye wọn. Mo ṣe bólúgbàlà wípé wọ́n ó kọ̀ mí pẹ̀lú. Are you ready to follow Jesus? Is he your Lord and your personal Savior? Some come to Jesus when they are in a little problem, they left. Are you ready to stick onto him, to follow him to the end? God bless you. Nigba kehin sion. Ọ̀pọ̀ níye wọn. Mo ṣe bólúgbàlà wípé wọ́n fẹ́ kọ̀ mí pẹ̀lú. Tèmi tọkàn bírú èyí, àfibọ̀dí mi mú. Kò lè ṣe kí má fà sẹ́yìn, kémi sì dàbí wọn. Lágbára láti gbà ó tó ṣí. Ọ̀dọ̀ ta ni èmi yóò lọ bí mo kẹ̀yìn sí ọ? Mi lójú pàápàá pé ìwọ ni Kristi náà, ẹni tó ní ẹ̀mí ìyè nípa ti ẹ̀jẹ̀ rẹ̀. Mi fún mi, ó sì lẹ́rù mi lọ. Ìfẹ́ rẹ̀ ló lè mú mi yọ, ó sì tó fọkàn mi. No matter the burden, he is here. That is our Lord Jesus Christ. Oh, bíbẹ̀rẹ̀ yìí ti dùn mí tó, pé èmi yóò lọ bí. I'm pledging my allegiance. I will never depart from him. I will not depart from you, Lord. What about you? What about you? Olúwa ní gbẹ́kẹ̀lé rẹ̀, mo dáhùn
Remember, Jesus is coming soon. Stick to him, connect to him, and stay prepared. God bless you. See you next week.